Gbénga ló pè mí, assistant pastor, counselor, àwọn náà pè mí. Hello, báwo ni? How is everything? I am fine. Ọlọ́run dúró tì yín. Ọlọ́run gbàdúrà fún yín. Mo rí ìran kan nísìnyí. Ẹ̀dẹ̀ máa ń nà tí wá sí church báyìí. Tí ẹ bá dé ráyè bá yẹ kí mo time tí ẹ máa ráyè. Ó surprise bó ṣe rí nọ́mbà mi, òjì nọ́mbà mi. Ọjọ́ náà ta jókòó níṣẹ́jú fiẹ́nsì mi. Ó sọ fún fiẹ́nsì mi pé kí fiẹ́nsì mi send nọ́mbà mi sí àwọn. Fiẹ́nsì mi wá dáhùn wípé no now, ó máa fún yín nísìn ẹ̀ ń fún yín wá. Ó dá nọ́mbà mi sí orí fóònù pastor pé ó ní àwọn àdúrà kan tí a gbọ́dọ̀ gbà. So àwọn pẹ̀lú àwọn sister of the Lord pé so láwọn àdúrà kan tó máa bá mi gbà papọ̀. Pé kí uncle náà kọ́ múra o pé ẹni láti gbàdúrà o because Sátánì dúró sójú ọ̀nà ìgbéyàwó yìí o. So bóyá sọ́njọ́ náà nìyẹn, ó gba nọ́mbà mi. Kò bá mi lójijì, ó pè mí. Àwọn nǹkan tó ń bá mi sọ, ẹ máa church nísìnyí. Tẹ́ bá jẹ́ ráyè, bóyá ẹ̀sọ́ time tẹ́ máa ráyè, káwọn sister yẹn padà wá so that we can pray with you, the Lord be with you. Mo ní mi ò ráyè báyìí because mi ò plan ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní okay. Ó dàbọ̀, take care. Ìbá kọ́ ti fún un. Kò pọ̀ sígbà yẹn, fiẹ́nsì mi bá pè mí. Hello Christiana, ibo lo wà? Mo wà nílé. Kí ló ń ṣe? Ó mi iṣẹ́ ní tí mo rest. Pastor pè mí láàárọ̀ pé o máa need prayer. Mo sọ wọn pé kí wọ́n pè ẹ́. So wọ́n ní pé ó pè ẹ́ pé ó sọ pé o plan ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé èèyàn máa ń plan àdúrà ni? I've told you, I need a prayer warrior. Mi ò fẹ́ fóbìnrin kan lásán. I need a prayer warrior like my mom. Kìdíkọ̀. Okay, máa lọ. Mo máa lọ. Bá mi pè wọ́n padà. Ìwọ náà ni kò pè wọ́n fún ara rẹ̀. Ó bá pè wọ́n. Hello sir. Orí fiẹ́nsì mi ti bínú nìyẹn. Ó bá pè wọ́n. Hello sir. Sir, wọ́n ní ṣé church ni màá wà ní àbíbó ni sir? Wọ́n ní church náà ni. Church ni ní mission house. Bẹ́ẹ̀ ni, wọ́n kọ́ church wa. Wọ́n dẹ̀ kọ́ àwọn offices kan sí ẹ̀yìn. Pastor ń lò bẹ̀. But ibi táwọn ń lò ní tiwọn. Torí pastor nílé, pastor máa ń lọ ilé, but àwọn wọn lọ ilé ní tiwọn. A room and parlour self-contained. Ó wà ńbẹ̀. Ó dẹ̀ tó ṣe, ó yàbí room and parlour. So ó ṣe pé ní yàrá sí náà yàrá. So parlour yẹn bí ẹ ó ṣe bẹ̀ bí office. So ibẹ̀ làwọn ń lò sí. Okay sir. Bí mo ṣe gbéra nìyẹn. Nígbà tí mo débẹ̀, òótọ́ ni mo bá sister kún bẹ̀. Wọ́n ní sister Deborah. Wọ́n ní sister Rebecca ti lọ ńgbà tí mi tètè dé. Àwọn mẹ́ta di ọwọ́ mú. Wọ́n gbàdúrà fún wọn. Wọ́n gbàdúrà ìtàn. Nígbà tí wọ́n gbàdúrà tán, dáàdì ní pé kí n gbá gbogbo àyíká chọ́ọ̀chì àbí kánsílọ̀. Dáàdì ni wọ́n. Mo gbá àyíká chọ́ọ̀chì. Ó ní sister Deborah sọ pé àwọn ti ń lọ. Àwọn lọ́n ti wọn. Ó pè mí, dáàdì. Wọ́n lọ wà níbi ẹ̀yìnkùlé. Ìgbálẹ̀ mo fẹ́ gbàbí ẹ̀kúlé yẹn kí n gbà kíkó. Ó ṣe bí ẹni tí ò mọ̀ mí. Èmi náà ṣe bí ẹni tí ò mọ̀. Mo mọ̀ pé Gbénga ni. Ó bá bá mi lẹ́ńkùlé. Mo ti bẹ̀rẹ̀, mo ti ń gbálẹ̀ lọ. Ó kò fọwọ́ rìn mí ní káàkiri lẹ́yìn ni. Kí ló ṣe ẹ́? Kí ló tó pretend pé o mọ̀ mí? Mọ̀ yín. Mi ò understand nǹkan tẹ́ ń sọ. Christiana, ojú ẹ̀ rèé. So tí mi bá dógbó tí mo dá yẹn, o ò tiẹ̀ ní plan kó tiẹ̀ fẹ́ rí mi. Mi ò understand nǹkan tẹ́ ṣe ń sọ náà. Kí ni o understand? Gbénga. Okay, wọ́n ní norms. O mọ̀ kémi ni mọ́. Kókó kò heart. Mo ní kémi náà heart up. Pé bẹ́ẹ̀ ni pé àmọ́ra lóòótọ́. Gbénga. Mi ò rántí Gbénga kókó o. Stop. Gbénga wo? Mi ò understand Gbénga tẹ́ ẹ sọ. Yes, my name is Christiana. Christiana ni mí. Lóòdó. Yes, I'm from Ondo. Ní sùúrù mo mọ̀ nǹkan tí mò ń sọ. Àníwọ ni. Èmi kọ́ o, torí mi ò mọ̀ yín o. Mi ò mọ̀ yín. Ìyókù
ẹ jẹ́ á pàdé mi ì fẹ́ prolong mátà yìí méjì péré ló kù ẹ jẹ́ á pàdé lórí YouTube ẹ jẹ́ á pàdé ńbẹ̀ eléyìí kò ń gba fídíò tó pọ̀ ẹ jẹ́ á pàdé ńbẹ̀